badu ojo ti o wa le odunra re leko yan gan ni gere ko bi ogbe onida o le eje mu tin je oluwara koko lodo wa ba won lo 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 sa ti gba le ti gbodo ti si gboko ba be ni lowo eni alai mo kan mo kan mo kan mo kan mo kan mo kan ipe bi ogun ba gba le to gbodo won o si gboko baba to bi ohun lo mo lo tani o simon posa to ba gba le to gbodo o le gboko ba be ni lowo eni ni lakaye bo ba doyin dakun mo tami o lakaye o bo ba dogide o lo laju dakun mo peran ya mi je oputa ti si para to ba para je oputa ti lako to pa ko ya peregede bi aso ogun ta fi lele ti ja wara papa lakaye o eje mu tin jolu won ran koko lodo wa ba won lo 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 eru ogun ba mi to ogun to poko soju na o pa ya re seyan aru o po lori alari na gbagede ebe ni ti ogun iye ni ti o moran ipere ni le ogun mo ni o ma so be mo ere ofiran ni e se pe ogun to re mumu ni re ni eni e ba ri ebi eyan te bako ebere oro mo fi so pe gbogbo eni ti ba mu emu pata e dakun be ba memu na e mo tun fi ha joko mo ni abeun toro ni ti ogun binu ninu ri e dakun e ba n gbere abe egberin e ko gun mama ja ri soso ogun mama ja ri soso eni wa soso yo ri soso gbogbo ẹkún ìrọ̀lẹ́ ẹyin ti mẹ́rìnlánẹ màkún ìrọ̀lẹ́ o mo kí yín ẹkún ọjọ́ mẹ́ta ṣé bí baba ti ríra ní ọjọ́ tó pẹ́ ẹkún àti ìlàkíra wa ẹ mà tún kọ́ àbọ̀ sórí ètò àyọkà wa o ní dayo agboola yín náà láwa o dayo agboola radio tv ibẹ̀ náà la tún ti tọ̀kalẹ̀ sí nírọ̀lẹ́ yìí lórí ètò àyọkà wa ẹkún ìrọ̀lẹ́ o ẹkún ọjọ́ mẹ́ta ẹsìnkú àtàárọ ẹkú iṣẹ lẹni èmi ọmọ yín náà ni o èmi ọrẹ yín èmi olólùfẹ yín ọláìdí ọrọ kọ yín náà ni o lórí ètò àyọkà ní dayo agboola radio tv ìgbé tàǹkà lọ náà la sì tó wà níbẹ o ògbójú ọdẹ nínú igbó irúnmalẹ eléyìí tí alàgbàdì o fagbowa kọ ẹ mo máa ń sọ wípé wọ́n ti kọ ìwé ọjọ́ ti pẹ́ bọ̀ àwọn nefsi publishers wọ́n ṣe àtúntẹ̀ rẹ̀ àwa wa ń kà síta fún ìgbádùn gbogbo wa ẹ ṣe ẹkú ìkàlẹ̀ ẹ máa bá wa gbádùn ẹ̀ lọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn aka orí àkọ́kọ́ parí ìgbà àkọ́kọ́ irúnmọlẹ̀ nínú igbó ìgbà àkọ́kọ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ nínú igbó irúnmọlẹ̀ ṣùgbọ́n ní ẹlẹ́ẹ̀kejì ìgbà kejì rẹ̀ la máa bẹ̀rẹ̀ lénìí ìgbà kejì àkàrà oògùn ní inú igbó irúnmọlẹ̀ o la fẹ́ bẹ̀rẹ̀ lénìí torí àsìkò wa ni o àbá ní ká lọ ká sọ díẹ̀ nínú àwọn nǹkan tá a ti kà ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ẹ̀yin tẹ́ ò lè bá wa pé nígbà ti àkọ́kọ́ ẹ lọ sí orí YouTube ẹ̀yin ẹ ṣàtẹ Ọláìdé tẹ bá ti tẹ́pọ̀ Ọláìdé síbẹ̀ àgbẹ̀ gbogbo kan tá a ti sọ ìwé ìta àkọ́kọ́ tá a ti kà àgbẹ̀ jáde fún yín torí àsìkò wa ká má bàa gbára wa lásìkò àsìkò jìnnà tọ́ra àròjọ múso lóko ilẹ̀ ń sú lọ mo nílé ní a máa bẹ̀rẹ̀ lórí ìgbà èkejì àkàrà oògùn nínú igbó irúnmalẹ̀ àkórí èkejì náà ni a ti máa bẹ̀rẹ̀ lónìí ìgbà èkejì àkàrà oògùn nínú igbó irúnmalẹ̀ ojú ewé kọkànlélógún ló wà o ojú ewé kọkànlélógún ògbójú ọdẹ nínú igbó irúnmalẹ̀ ẹ̀ka tó máa gbádùn rẹ̀ lọ ẹ gbọ́ bàbá ọlẹ díẹ̀ ẹjọ́ bá mi gbé sókè láti lé agbára. Ògùn gbẹ́nàgbẹ́nà ojú ẹbí ti jẹ́ ògùn àgbẹ̀ níjẹ̀ ṣunṣu ògùn oníbàjá mọ̀ ẹ̀yìn orí irun abẹ́ níjẹ́ lákàáyé ẹ̀jẹ̀ mo ti gbé ní wọn lọ tó kọ́ lọ́dọ̀ wá bá wọn lọ̀lọ̀lọ̀lọ̀lọ̀ ẹ̀yìn èèyàn ẹgbẹ̀rin abẹ́ ẹgbẹ̀rin ẹgbẹ̀rin abẹ́ ẹgbẹ́ kọ́lọ́ mọ́jà àríjà ọkọ̀ owó kọ́lọ́ mọ́jà àríjà ọkọ̀ àtàlọ́ àtàbọ̀ lọ́wọ́
gbe sile lati le agbara eyin eniyan mi e je ka ma gbadun re lo bo so wi pe igba ikeja kara ogo ninu igbo irun male o la ma bere leni ati ka igba akoko seyin nitori asiko wa a o ni le lo ninu ta akoko sugbe je ka lo straight si bi elekeji igba ikeja kara ogo ninu igbo irun male nigba ti okori yi lo tan ti mo pada de ile mo pe awon aladugbo mi jo mo pe ore ati ojulumo mi mo si pe awon ibatan mi pelu mo ro gbogbo nkan won yi fun won enu ya won gidigidi gbogbo won si fi ohun si pe ki won ji wa si ile mi lowuro ojo keji ki okorin na to de ki awon ba le gbo itan ti okorin na yo to so nitori iroyin temi ko ni le to afojuba ti won lo to bi le ti mo hai ni ojo keji ni won de nigba ti okorin na papa si fi ma wo ile ile mi ti kun ko gba ese mo ki le to mo ni mo ti pase ki awon omo odo mi se itoju onje ki o si to di pe okorin na bere itan re mo gbe agbe ko bere sile fun awon alejo won yi mo si wa ero si awo fun won olukuluku je oyo o si bu obi leye yi ni ni okorin na jide ti o bere si oro iso o wi bayi pe inu mi do lati ri eyin ore mi ti ejo ko won yi lomode lagba lokunrin lobirin bi ko ba si iru ife ti eni si ore mi yi n ko ni se bayi ri yin nigba ti mo wa si he lana n ko ba yin ore mi yi de kan ni mo ba o ki mi o se itoju mi daada o si wu iwa omoluabi si mi adura mi pelu si de pe ki olorun ma je ki iru iwa bayi tan laarin awe eniyan dudu lailai lai se ani ani ore mi yo ti so itan fun yin nipa awon obi mi ati nipa o ti oju bi ri ni igba ikini ti bo lo si igbo irun male mo si ro pe bi akuba ni puro enikeni ti o ba gbo itan won ni ko ni se ro pe nko to ni je da ba ti se ode mo sugbon be ko mo se ode nitori ise te ni aba ko ni se oja te ni aba mo ni si ta be ni ko ni dara ki dede fi se yi sile losan gangan ki si di omole tabi agbegi daju daju pelu bi e ba ti le gbo pe mo tun lo si igbo ode e ko ni je ro pe mo je ba inu igbo irun male lo sugbon mo fe so fun yin ibe ni mo ba lo eni ti o se ohun ti enikeni ko se ri ojo oluwa re na yo ri nkan ti enikeni ko ri ri ko si ode ti ma lo sinu igbo irun male lera lera bi emi ti n lo ni ko si ode ti iya je bi emi oju mi ri nkan bi o si ti ye ki o se mi na ni eyi ni nitori oro we awon agba ko ni saise ti o wi pe iku ogun nipa kikanju iku odo nipa omuwe iku obirin nipa agbere owo ti adaba mo ni kada leyin ohun ti a ba je ni yo ni ki olorun ma je ki ohun ti e ba je pa yin o nigba to di odun kan gba ko ti mo ti pada ti igbe ikini ti mo lo de ni mo tun he iban mi ni oru ojo kan bayi ti mo gbe apo ode mi ti mo tun fi ori le ona igbo irun male mo n fe lo se ode nigba ti mo dide kuro ni ile mo ti le se bi ile n fe mo ni ase ogajo oru ni mo dide osupa ranmoju lo je ki o dabi eni pe ile mo nigba ti o si fi ma di pe a ri la owo wakati meji pere loku ki n de ibi ti mo n lo oto ni ona ibi ti mo gba wo igbo irun male ni lilo ti mo lo eleyi n ko fe gba ibi ti isaju mo ki o ma ba dabi eni pe emi ni mo n fi owo mi fa oran ti mo n ba nkan ki nkan pade ti mo n gbe jebe tele ara mi lowo mo di ohun ni dede idakomu were mo si ti yara da iná mo sun isu ewura je nigba ti mo je tan mo ki ikoko mi bo enu mo sa iná si mo bere si gbadun ara mi si ya gege nigba ti o pe die mo pa iná ikoko mi mo si fi ikoko na sinu apo
nipa ti mo si gbe oju wo agbegbe ibi ti mo wa mo ri igi obi meji okan ko ni eso sugbe ikeji ni mo si ka eso re na o je padi meta nipa ti mo la won gbogbo omo obi ti mo ba je mewa mo mu okan ti o tobi ju ninu won mo bo o je ajupa mo si pa o mo pa o ni awe merin nigba ti o si ti je pe iru obi be dara fo pe pa bo ibon mo gbe ibon mi ti mo fi obi yibo sugbon nigba ti mo da obi na ko fo rere se bi o fo rere o ye ki awe meji da ojude ki meji si oju si sugbon ko ri be fo ohun igba miran meta da ojude oka se oju si igba miran ewe mere rin ada ojude oro obi na ko ti le ye mi nigbati mo si da fo opolopo igba ti ko fo rere mo ti kara mi se oju meji si oke mo da oju meji de mo wi pe owa re ni na fi tun ara re ni se o dare bi iwo obi yi ko ba fo rere won fo rere fun o leyin ti mo se be tan mo gbe iban mi odibo eran ni dide ti mo dide ese o si ni mo fi ko igba ki igba ti mo ba ti fi ese na ko si nkankan nkan na ko le dara eleyin ba mi leru die ibi ti mo si ti duro ti mo bere si ronu nipa ese buruku ti mo fi ko yi ni eye owiwi kan fo koja ti o si fi iye gba mi loju be ni ami buburu patapata gba ni mo duro to iseju mewa loju kan ti mo ronu apere buburu won yi ni ikeyin sa mo gbe ikuta mo ni owu o se eniyan ki ku le meji bi iku ba pa mi ma ma lo mo te ori mo inu igbo mo wa eran ko kiri nigbati o pe na mo ri eran kan agbanrin ni ibi idi ni agbanrin na ko si mi mo si duro bi eni pe ki o ko ori si mi sugbon ko se be nikeyin mo yin ibon lu iba mi si ba ni idi sugbon ko pa o ki re mole o nsa wonku lo emi na si mu ati ada ati ibon mi mo sa tele mo sa titi n ko ba nigbati o si pe die mo ri o sa wo iho apata nla kan bayi emi na si wo ibe ti ejo ba mi gbe soke die si lati ile agbara ti ba ware fẹrẹfẹ ejo ba mi re fẹrẹfẹ na lati le agbara inu apata na tobi o ti sokoko dudu lati igba ti mo si ti wo inu re ni n ko si ti ri eranko na daada mo iru ese re ni mo n tele nigba ti mo ti le de ibi kan n ko ri eranko na mo rara be ni n ko si gbo iru ese re o ya mi lenu bi o ti se rin ni arin na mo si bere si wa kiri ibi ti mo ti se yi ni mo dede ri ti enikan di mi ni owo otun mu ti o si lo mi ni apa seyin ti o gba mi leti owo eni na mu hai hai bi mo si tin gbiyanju ati gba ara mi lowo re o fi owo si di mi ni orun mu o fun dandan o si ti mi lo gege o gba mi leti bi o ti n lo nigbati o pe ti ya won yi dun mi mo bere si ke wi pe jowo fi mi sile nko ni pa agbanrin re mo jowo fi mi sile nko ni pa agbanrin re mo ati be lo sugbon ko da mi lo o sa nti mi lo o si nfi ya je mi bi o ti lo igba miran aja mi le kana igba miran a kan mi ni iko ko si oti ko fi oju mi ri be ni nko ti le kuku ri nitori ni inu okoko biribiri ni a n lo nigba ti o pe die aja si gbangba igba yi ni mo to wa ri okunrin na ko ga pupo o si ni ike nla kan leyin ipe ni o bo le ara re dabi ara eja o ni apa meji
ese meji ati oju meji bi eti bi ti eniyan sugbon o ni iru kekere kan ni idi oju re si tobi pupo okokan to bi eni mefa o o pupa bi eyin na nigba ti aja si gbangba tan o so fun mi pe kin bere kin si fi owo mi ti orunkun mo ti se be nigba ti o mo pe mo se be tan o bo le mi leyin o si ta mi ni ipa o ni ki ma gbe ohun ka bi ese bi mo fe bi mo ko ni mo ba bere si se ipa ilu mo fe ki e mo pe o ti gba iban mi papa lowo mi ki a to ti inu iho jade nigba ti o si fi wa lori mi ti o ngo mi kawo yi owo re ni iban mi wa inu papa ni bi gbangba ti a ja si yi ibe si ni iya ti je mi ju ki o to di pe o gun mi leyin ti o ti se opolopo pasan ti o ko won lowo igba ti o si ti ta mi ni ipa ti o fi bi ti won ma lo han mi ti mo si n lo ni o ti bere si rerin ti o si n da ito enu re le mi lori igba ti o ba re mi die ti mo ba gbe eyin si oke die a ko pasan bo mi emi a si to ki re mole emi a ma sa lo igba miran a so fun mi pe ki ma yan bi esin ki ma yan bi esin igba ti mo ba si nke ti o mi ko ba ba ti esin mu a gba mi ni ti lera lera igba miran a ni ki ma so ohun soke bi esin oran dandan sa ni pe ki n se be bi n ko se be a ko pa ti ebomi ibi ti mo ti n gbe kayi ni a ti de ibi kan ti iho nla kan bayi wa ibe ni o si ti sokale leyin mi ti o mu okun nla kan ti o fi de mi ni apa mejeji seyin nigba ti o si se be tan o wo inu iho na lo o mu ewon nla kan jade o si kibo mi o kibo mi lenu ko fun mo mi pupo sugbon o de to ibi ti mo le ri aye ma mi dara dara leyin yi ni o so ewon na mo igi kan o si to pada wo inu iho na lo ase ile okunrin na ni yi ni ese o e ba mi pe soke die si fun anfani awon eniyan mi sílẹ̀ díẹ̀ sí ẹ ṣe kọ́ lọ́ máa jẹ́ ká rí soso bíi takara oògùn ó tó dédé agogo méjì kí á tó dé ilé rẹ̀ yìí nígbà tí mo sì rí pé ó wọ ilé tán mo bẹ̀rẹ̀ mú ẹkún mo ń sun mo rọra ń sun ẹkún náà ni nítorí bí mo bá ké púpọ̀ jù ó lè bọ́ sí òde kí ó tó fi ìyà jẹ mí sí i nígbà tí ó tó agogo mẹ́rin àbọ̀ ọkùnrin náà jáde láti inú ihò ó sì wá sí ọ̀dọ̀ mi ó fi ọwọ́ tẹ̀ mí ní ikùn láti wo bóyá ibi ń pa mí lẹ́yìn tí ó sì rí pé ikùn mi kò ju pẹlẹbẹ lọ ó tún padà wọ inú ilé lọ ó mú iṣu tútù tí a kò sè ó là sí wẹ́wẹ́ ó gbé sí ilẹ̀ níwájú mi ó wí pé kí n kólẹ̀ kí n máa fi ẹnu mú jẹ mo jẹ díẹ̀ iṣu náà kò sì lọ ní ọ̀fun mi mo bá fi yòókù sílẹ̀ ní tèmi lẹ́yìn èyí ni ó tú ẹ̀wọ̀n kúrò ní ọrùn mi tí ó tú okùn kúrò ní apá mi tí ó sì tún gùn mi tí mo tún bẹ̀rẹ̀ sí gbé káàkiri ní igbó yìí ó tún agogo méje alẹ́ kí a tó padà sí ilé rẹ̀ nígbà tí a sì dé òun pàápàá jẹ lára iṣu tí mo jẹ kù lẹ́ẹ̀kan èmi náà sì jẹ ìyókù lẹ́yìn èyí ni ó tún dè mí bíi tí máa ṣe ó so mímọ igi ó wọ inú ihò náà lọ ó sùn gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti lè mọ̀ n kò sùn mọ́ ju ọjọ́ náà inú ni mo rò tí mo sì ń pohùn rere ẹkún nígbà tí ó ṣe ilẹ̀ ọjọ́ kejì mọ́ ọkùnrin sì tún fún mi ní iṣu tútù bíi ti àná jẹ lẹ́yìn náà ó tú mi ó sì tún gùn mi bíi ti máa ṣe bẹ́ẹ̀ ni mo tún gbé títí ilẹ̀ ọjọ́ kejì yìí fi ṣú nígbà tí ó sì di alẹ́ tí ó padà wá sí ilé rẹ̀ ó tún fi ẹ̀wọ̀n ńlá ni bọ̀ mí lọ́rùn
o so mi ma igi leyin ti mo si je isu tutu tan o wo inu iho re lo o sun e le ro pe o ye ki nti gba ara mi lati ojo yi o to ni ohun ti o je ki o ri be ni pe ati igba ti o ti ko mu mi ni o ti gba iban mi lowo mi igba ti a si de ile re o gbe lo sinu iho o ti le gba apode mi pelu lati ojo ti mo si ti de ibe ko je ki n wo ile re na bi o ba ti di pe ade ibe jide ni de mi mo igi iba ogun die ti o si ku si ara mi ni mo sa iba ogun die ti o si ku si ara mi ni mo sa sugbon okan ko je ninu won mo pe ogede titi oran na ko loju nigbati o wa pe sa ibi ti mo ti sina ye mi mo ri pe mo se ogun sa ni n ko fi ti olorun se mo ti gbagbe pe ohun ni o da ewe ti o si da igbo igi ki ni ojo keta to mo sa mo ke si olorun mo wi bayi pe olodumare olojo oni oran yi ma poju mi lo ba mi se o emi ko ma le nikan se olorun jowo ba mi se ma je ki ndi je fun okunrin yi ma je ki o fi agbara mi fo fere ma je ki n se gbe ninu igbo yi ma je ki n ti eji ero orun ma je ki n ku bi aje ti ku ma si je ki okunrin yi je mi bi ologbo ti je ikute bi elegun ba bo egun titi odo re ni yo fi abo si bi onisango bo sango titi odo re ni yo fi abo si bi oloya ba bo ya titi odo re ni yo tun fi abo si awon onimale a ma sin o gege bi anabi awon nigbagba a ma fi gbogbo ojo aye won fun o jowo yo mi o jowo yo mi o emi ko le nikan yo ara mi olorun jowo yo mi o bayi ni mo so ni oru ojo na ti mo si fi okan te olorun nigbati ile mo ti okunrin jade ti o tun gbe isu tutu fun mi ni olorun fi oro kan si mi li enu ti mo se ibere kan lowo okunrin na ti mo si wi pe ejo wo oga mo be yin e ma sai so idi re fun mi ti e ki fi se isu ki o to di pe e nje o wo mi ti yanu o si wi pe ohun ko mo pe ohun kan wa ti oruko re n je isu sise leyin eyi ni mo tubo laaye pe bi eniyan ba se isu yoo doju igba ti eniyan ko se lo nigba ti o si bi mi boya mo le se isu fun ohun je ti mo si so fun pe mo le se o tu mi sile mo da ina mo se isu jina mo ho mo si fi fun ki o ma je nigba ti o to isu yi wo o dun mo pupo o si bere si ba mi soro daadaa ibi ti a ti n soro yi a soro kan iban o si bere ilo re mo si wi fun pe o igbadun naa ni ati pe bi mo ba ti enu iban mi bo enu enikeni ti mo si bere si fi owo ra iban mi naa nidi omi yoo jade lati inu iban naa si enu oluwa re omi naa yoo si dara to be ti o n gbe ki yoo gbe oluwa re di ojo meje gbako nigba ti o gbo bayi o yara wo inu iho re lo o gbe iban mi jade were o fi iban mi bo enu o ni ki ma fi owo ra nidi eye fe fo won so ko si ni oran naa bo si mo gbe iban mi lowo mo ta o dun okunrin si subu lule o ku ojo ti lo o dabi ka ma dake nibe ṣùgbọ́n torí àsìkò wa àti torí ọ̀pọ̀lọpọ̀ torí ẹlòmíràn tó fẹ́ gorí ètò ibi báyìí láti máa dákẹ́ láti máa dánu dúró lẹ́nu ẹ ṣe ẹ kú ìfarabalẹ̀ ẹ sì kú ìgbádùn wa gẹ́gẹ́ bá a ti sọ ìgbádùn ọdẹ akọni nínú igbó irúnmọlẹ̀ ìgbà kejì rẹ̀ là ń kà lọ ẹ ṣe o tó bá tó dijọ́ mẹ́jọ ẹ pàdé wa ẹ máa máa sọ pé èmi ọ̀rẹ́ yín náà ni o mo ṣetán mo fẹ́ máa lọ ilé bàbá tó bí mi lọ́mọ èmi ọláìdí ọ̀rọ̀ pọ̀ máa ní èmi nìyẹn rú ọ̀kín ọmọ ọlọ́fà máa jọ èmi lọ́lá lọ mi ọmọ abáṣojú orúkọ èmi ìjàkadì kátàkìtì lóru ọ̀fà ìjàkẹ́ ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí ó sojú ebè ó sojú poro nínú oko
se bi ba soju oloko oloko iba lawon emi oburo oko be saja emi oburo akatu be sile emi na ni o emi omo moko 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 taja ewo e ma yi kuro ni be o ka tun pade ni jo mejo awa la o ma wa eyin la o ma ba iku o ni pe ni kankan o ma ma so pe kele mi ma gba o dabo Ogun mama jari soso eni wa soso yo ri soso.